lónìí Lágúnjá wà bí Alhaji Wasiu Haruna Ìṣọ̀lá ọmọ orí polúsì ọmọ àdòrò òkè ọmọ olúfọwọ́rẹ̀ ṣe tirẹ̀ jẹ́ àwọn bàbá yín ni wọ́n kóbì kó sìkà wọ́n ní kó máa fẹnu ara rẹ̀ wúre òkè àgbọ̀ bèdè pálílẹ̀ ọ̀pátá Wasiu ọmọ olórin àbúrò olórin ọmọ arẹ́nu tọ́lọ̀ bí ọ̀bẹ èbó egungun jọ bí. A ò ní kì sọ́fì èyí. A ní kì sọ́fì ọ̀gbọ̀n introduce ara yín sà. Wọ́n ní kí wa gbé àdẹ̀ní rìn sọ̀rọ̀. Tó bá lọ́dún tó ń bọ̀, orí àti lékún ọládẹ̀ ti pọ̀ sí. Ẹ bá mi sọ pé àṣẹ. Ok sà, báwo ni ẹ ṣe rí báwo ni ẹ ṣe kù tó ní àyájọ́ ọjọ́ òní. Ọpẹ́ orí bí bá ṣe dùn tó. Torí bàbá wa ṣe fi sílẹ̀. Ta ló gbé wa débí? Ọlọ́run ẹ̀ ràn wá lọ́wọ́. Ẹni tó máa ń gbé wa débí náà ló gbé wa débí lọ́dọọdún. Ta ló pè wá? Ẹni tó máa ń pè wá náà ló pè wá. Ọlọ́run lọ́jọ́ ti nù. Ta la fẹ̀yìntì bí ẹni tá a máa fẹ̀yìntì náà la fẹ̀yìntì. Ọ̀gá wa Adétọ́lá Ìfálókè ọmọ bàbá Tọ́mikẹ́rẹ́ Kọ́dírì. Àti lóòdògbóló àti Bàbá Kọ́dírì tó dolóògbé lọ́jọ́ sí. Báwo ni ẹ ṣe ṣe sí báwo lẹ ṣe plan ẹ̀ sí tó fi. Bàbá wa Ìfálókè Kò sí nǹkan nọ́mbà 1 fún gbogbo Albarkas Cup pátá. Ó ti mọ́ra. Owó Bàbá Junior. Nínú odò ògbólú yìí egun tàbí aṣíwájú ogun tí kì í sí lẹ́yìn ogun. Ó jẹ́ nǹkan tó gbógi. Babaláwo tó pọ́ fáyọrẹyẹ ló tù Ìjẹ̀bú. Ó pé wa débi ó ti máa ń pé wa wá. Ẹ jẹ́ lè sọ díẹ̀ fún wa nípa eégún yẹn. Ìfálókè kò ní ṣe mí rẹ o. Àṣẹ eégún yẹn ni àrówó ṣẹ̀ṣẹ̀. A ti fẹ́ bẹ̀rẹ̀ ètò lọ́dún yìí. Eégún yẹn eégún bàbá. Mo ṣèbà fún Ọlọ́run ọba àgbáyé. Bàbá wa tó ń bọ̀. Ọlọ́run ọba àgbá ọ̀run. Àrówó ṣẹ̀ṣẹ̀ ló máa. Ọba akátó wí ó ti gbọ́. Àwọn olóòrùn ló sọ̀rọ̀ ní láti àbò ń sọ̀rọ̀ ẹ lọ́wọ́ òde ẹ̀dẹ́. Ẹ wúre díẹ̀ fún àwọn ọmọ òdògbóló tó wà ní. Aṣíwájú Akẹ́tayọ̀ Ògúnnáwọ̀. Ọ̀gá wa Àsùnmọ́. Ọ̀gá wa Stone láti Ìjẹ̀bú Ìfẹ́. Àwọn ló ń pìrìsẹ́ńtà láti God FM. Gbogbo wọn kórí wọlé lórúkọ Alhaji Wasiu Alabi Adébọ́lá Pasuma Wonder. Ẹ̀yin ìjọba àṣọ. Òwúrọ̀ àjẹ́ kájọ rè nínú ẹ̀mí orin. Lọ́jọ́ iṣẹ́ wa ẹ̀jẹ̀ dáṣẹ́ wo fásitì àgbà gbogbo ibi tábà rò ṣáàtà àlùjò látòrí rẹ́kọ̀mísà tó fi dórí jáde tọ́lọ́ tó sábà tó sí òun ni àgbà iṣẹ́ ìwọ́lá ẹlẹ́bẹ̀ àjẹ́ ọ̀tọ́jú tàbí lẹ́ẹ̀kan sí orúkọ yín sáà tó yé yín. Èmi ni Chief Gbenga Diaraba Ofodo. Thank you very much, sir. Àwọn ọ̀fẹ́ òbí láyé o, àwọn ọ̀fẹ́ àlàbá, àwọn lọ́sàlàyé Ọlọ́run fún wa, báwa àlọ́ àti wí. Ṣọ́bọ̀ Ọlọ́run ló yàn wọ́n o, gẹ́gẹ́ bí òjíṣẹ́. Ẹni níta àfa àbáwo, ẹ̀wí fún kò tí kú pẹ́. Òjò nǹkan ló bá ń pọ̀ wọlé, àpàdà sábúrò ò ní bá. Ẹni fẹ́ràn. Babalámídé kọ́kẹ́ òun bàbá Adébọ́lá àkọ́kẹ́ ẹgbẹ́ àwọn wọ́n ní báwọn kì í yẹ ìyípadà lè rí kọ́kẹ́.
ìgbà àjọ pé òye wọn. Àlejò àkùnrin láti mi. Wọ́n bá mi rò ní ìjọ gbogbo. Wọ́n yẹ fà láàmàlà kùdìkùdì. Ọ̀rọ̀ ti yẹ kọ́ wá dayọ̀. Kúndú àkùnrin. Ọgbẹ́ ní ìròyìn ìjẹ́ gbogbo kúndú. Èkúté bí ló ti àyàjá kúndú. Inú ẹ̀ka àdùn nínú lọ́la. Bí ẹni fi ẹ̀ṣà wá ti kúdíkúdí. Ẹgbẹ́ Jagun ló wọ́n lò. Bẹ́ẹ̀ ni yóò dògbò ní. Àjẹlẹ̀ rí ìjẹ̀bù ìdògbò ní. Ká má sọ ìlú òkú. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Gíwá Àjẹsó. Torí òní olóde wa lẹ́yìn. Ẹ̀kí Gíwá wa náà kò má sọ ìlú òkú fún wa. Àrí Gíwá wa náà pẹ̀ o. Ó ní bẹ́ẹ̀ kò ṣe ẹgbẹ́ o. Bẹ́ẹ̀ náà ni kò ṣe rí o. Tó Orúkọ yín sà lẹ́ǹkan. orúkọ mi ni bàbá tó bá pàdé bíjà fáwọn. Dísà ọ̀pá ọ̀jẹ̀ yóò dògbò ní. Ẹ ṣeun gan sà. Ẹ bá fẹ́rẹ̀ bàbá mi. Ẹ bá fẹ́rẹ̀ bàbá mi. Ọmọ náà ń ṣe irú ẹ̀ lọ́wọ́ rẹ̀. Ó gbọ́ gbọ́. Báyọ̀dé, bẹ́ẹ̀ni tó ṣe kò mọ́ náà lọ́wọ́. Ọmọ tó ń fẹ́rẹ̀ tó lọ sọ́wọ́. Olórí ẹ̀fẹ̀ náà kọ́ ni. Olórí ẹ̀fẹ̀ náà kọ́ ni Bọ́lájà. Kí Bọ́lájà. Kí Bọ́lájà.
ṣiṣẹ́ rẹ̀ ó dáwọ́ káwọ́ bẹ́ẹ̀ni dáwọ́ káwọ́ bẹ́ẹ̀. Alájà kan fi lákọ́.